Remi,
mi se do boy omo le mi re aduni banko le se go ma mi o se se do o su banko ni oluwa sakiola o fun mi microphone se ri re mi ni mi o mi hadipu e mi o e pere mi o hadipu re o mama se do boy e pere mi o aya oluwa lo gbo e pere mi o Oya moni, eti re mi hadipu, awa duni hadeni. Oh my God, oya la. Eti re mi hadipu, awa duni hadeni. Mama fideli ali, amaju boy. Olu re mi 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 yosuma, awo se ita mi boy yo, awa mama ro. Aduni ba kole bo, choki laide. Apa wale mo ni ko ma gbo ti to mi ni eyan mi Let me know o mo sha lati ku o mo sha lati ku e ki re mi mi ibi mo le mi aro pa ma side yo la la o se mo mo ti ko su si mi step mo ra o se mo mo pa ma se o Mama mi de lu fa ko ya eyan mi ma ro eyan ti re mi hadipu Sari pe mo kori o nu e dupe lowo sayi eyan mi o supa lo fun mi lo re pa ko da le mi si lo mi o se gan awon to ni balogun mi aduni ba nko le boya aduni ba nko le lo soro kan o jo mi loju o ni ka wa laye ko da bi ka lo lowo Kalowo lowo kurabi kalala fia kalala fia kurabi kale ni gogo kade tun bi mo le mo Abi mu mu Aduni ba nko le so nbe oni se to mi ko ni ko se mo ra koni Aduni ba nko le so nbe oya elo Olorun elo Olorun se o ka fi la bebe o baba se do wa pa mi le ko yi kolade kolade woda ah ha be la ho ha be la ho ah I want to give the yellow collar Abelare sọ fún wọn pé national ID card tó dẹ̀gbẹ́ kẹsàyà kan máa ṣe ta sí ìyẹn abele láyé láyé kan máa ṣe ta sí ẹ kò ẹbí. Se ti jẹ ọmọ mama mi awọn olùrẹ mi ni ọmọ láti kò yẹ tó ń yí bọ́ládé mi màmá rẹ o. Bóyá sọ fún wọn pé olú
importer and exporter. So you call it a Olu Remi mi ati ku emi se Olu omo Remi lekun e wa ba mi gbe Olu omo Remi lekun o ke so ma bo gbe Olu omo re lekun bo tori le se.